Bíbélì kíkà lédè Ìjẹ̀bú pẹ̀lú Olúṣẹ́gun Ládégbùwà. Ìwé Jòhánù orí 5. Nídẹ̀yìn náà àjọ àwọn Júù kan kókó tí Jésù ìgòkè lọ sí Jerúsálẹ́mù. Adágún omi ọkàn wà ní Jerúsálẹ́mù ní tíbodè àgùntàn tá à ń pè orúkọ rẹ̀ ní Bẹ́tẹ́sídà ní èdè Hébérù. Ó ní olóró 5 nínú rẹ̀ rí ọ̀pọ̀ olókùnrùn abirùn ènìyàn pé dùbúlẹ̀ sí àwọn afọ́jú arọ àti ọ̀wọ́n gbígbẹ́. Dédé wọn pátárè mìíràn dé irú omi. Júdà fọ áńgẹ́lì Olódùmarè máa ń dùgbà sọ̀kalẹ̀ lọ sínú adágún náà a sì máa rú omi. Lẹ́yìn ìrùn bá ti rú omi náà tán ọ̀nì kan nírè bá kọ wọ́ inú rẹ̀ lọ ìyàn rí ìwòsàn gbà nínú àrùn karùn ilé mà bọ́ fira. Ọkùnrin olókùnrùn kan wà níbẹ̀ ọ̀nìrè tí ń ṣàìsàn fún ọdún méjìdínlógójì. Gẹ́lẹ́ bí Jésù ti rí nídùbúlẹ̀ tó ń dẹ́ mọ́ ọ̀fọ̀ ó ti pẹ́rùn tí ródo ní ti dóye. Jésù ìwé wọn ọ̀fọ̀ ó ọmọkùnrin yóò fẹ́ ìwòsàn bí. Ọkùnrin olókùnrin ó dá Jésù nù wọn ọ̀fọ̀. Ọlọ́gbẹ̀ ni èmi nẹ ara mi nẹ ẹbí nínà nìkan nírè bá gbé mi jù sínú àdágún yìí náà dé rà bá ti rú omi náà. Ní gẹlẹ́rìn bá ti gbìyànjú kí n bọ́ sínú odò náà kí n lè rí ìwòsàn gbà. Tó lómù rẹ̀ máa sọ̀kalẹ̀ sùn rẹ̀ àjúrè mi. Bí Jésù ìwé wọn ọ̀fọ̀ múra pálẹ̀ kò gbé àkéte rẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní rìn. Ọgán lolókùnrin ìdẹ́gba wòsàn. Ó pálẹ̀ ó gbé àkéte rẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní rìn. Ọjọ́ náà jẹ́ ọjọ́ ọ̀sìn. Júdà náà ọmọ Júù ìwé rí ọkùnrin olókùnrùn ràdẹ̀mù náírà ẹ̀ bọ̀. Èní jẹ́ ọjọ́ ọ̀sìn. Ẹ bójúmú rúwọ láti gbé àkéte rẹ̀ ó dá wọn nù wọn ọ̀fọ̀. Ọ̀nìrè wò mí sàn òun rè wí mí ọ̀fọ̀ ń gbé àkéte rẹ̀ mi ń bẹ̀rẹ̀ sí ní rìn. Náà dé ní ẹran dẹ́bi ọ̀nà rẹ̀ ọ̀fọ̀. Láàlá yẹn à èwe rẹ̀ ọ̀fọ̀ kó gbá àkéte rẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní yan fanda. Ní èní ọ̀sìn. Ọ̀nìrà dẹ́mu náírà dáì. Ẹ mọ̀ ọ́nìrì Jésù jẹ́. Júdà fọ Jésù ti ti bẹ́ẹ̀ kó nítorí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn rẹ̀ níbẹ̀. Nídẹ̀yìn náà rí Jésù yìí nínú tẹ́ḿpìlì. Ewé wọn ọ̀fọ̀. Ihò náà tọrọ dẹ ti rí ìwòsàn gbà. Ṣùgbọ́n má dẹ̀ṣẹ̀ mọ́. Tí òun rè dẹ́ burú já ìjòyè lọ. Ó má bàa kọlù ẹ̀. Ọkùnrin náà yìí lọ. Kò wí rẹ́ wọn Júù ọ̀fọ̀. Jésù rí ẹni rè mọ́ òun náírà dá. Júdà náà kí ọmọ Júù wọ́n yẹn máa ṣe inú níbi ní Jésù. Wọ́n yẹn máa pété pèrò. Ibẹ̀ mìíràn rẹ̀. Júdà fọ oṣùṣẹ́ yanu ọjọ́ ọ̀sìn. Ṣùgbọ́n Jésù dá wọn nù wọn ọ̀fọ̀. Bárẹ̀ mi ń ṣùṣẹ́ títí dí ìsẹ̀yìn. Júdà náà rẹ̀ mi náà ṣe ń ṣuṣẹ́. Júdà náà rí ọmọ Júù ètúbọ̀ ń pété pèrò. Fọ́n wá ọ̀nà wọn ṣe máa kọ́. Èèṣì Júdà fọ ọbọ̀ ọjọ́ sinmi jẹnu kan. Ṣùgbọ́n Júdà fọ owó irun ọ̀fọ̀ Ọlọ́run Olódùmarè rí bá ro. Ọmọ Júù ìmáwò ọ̀fọ̀ ó ń bá Ọlọ́run Olódùmarè fúgagbága. Náà dé náà rí Jésù dẹ́dà wọn nù ewé irun ọ̀fọ̀. Lóòótọ́ rí mo gbé irun ẹ. Ọmọ lè ṣorunkunrun ti kà rẹ̀. Àyàfo rúnrún bá rí ọ̀fọ̀ bá ro òun ṣe. Júdà fọ rúnrunkunrun rí bá rẹ̀ bá ń ṣe. Òun náà rọ ọmọ ń ṣe gẹ́lẹ́ pẹ̀lú. Nítorí ọ̀fọ̀ bàbá fẹ́ràn ọmọ. Ó dẹ́ ti fu àṣírí ìdédé rúnrún ṣe hàn ọmọ. Èṣe kẹ̀dẹ̀rẹ̀ ó tún máa fu sẹ́rè tó gborin jù lọ hàn. Ẹ̀rún lè yà rẹ̀. Nítorí ọ̀fọ̀ gẹ́gẹ́ bí bàbá ti mú òkú palẹ̀ inú òkú. Ó dẹ́m sọ wọn dáàyè. Báàgẹ̀lẹ́ ọmọ mú ọmọrùn fẹ́ kó wà náà yè palẹ̀. Júdà ọ̀fọ̀ bàbá ṣe ìdájọ́ nìkan ní. Ṣùgbọ́n ó ti fu dédé ìdájọ́ lé ọmọ lọ́wọ́. Ìdédé ènìyàn ó lè máa fu ọlá rí ọmọ gẹ́gẹ́ bí wọ́n ti ń fu ọlá rí bàbá. Ọ̀nìkan nírè bá dẹ́kọ̀ náà ti fu ọlá rí ọmọ. Lè fu ọlá rí bàbá lè rán. Lóòótọ́ ní mo gbénu ẹ. Ọ̀nìkan nírè bá gbọ́ ọ̀rọ̀ rí mi. Ó dẹ́gbà ọ̀nìrè ràn mí gbọ́. Lọ́kọ́ ònìyàn wa ó nẹ́ òye àìnípẹ̀kun. Dédé ní wá sí ìdájọ́. Ṣùgbọ́n ó ti ré òkú kọjá wọ sí ní òye. Lóòótọ́ ní mo gbénu ẹ. Wákàtí náà ń bá. Ó dẹ́ ti kan mẹ̀ náírà gbọ̀ngbọ̀n. Náà dé rí ọmọ òkú. Má máa gbọ́ ohun ọmọ Olódùmarè. Ọmọ rẹ̀ bá dẹ́gbọ́ wọn á tágìrì palẹ̀ sínú òye àìnípẹ̀kun. Júdà fọ gẹ́gẹ́ bú bàbá tó nẹ́ ìyè nínú ara rẹ̀. Báàgẹ̀lẹ́rùn ti furí ọmọ láti nẹ́ òye nínú ara rẹ̀. Ó dẹ́ ti fu aṣẹ́wún láti máa ṣùdàjọ́ pẹ̀lú. Júdà fọ òun ṣe ọmọ ònìyàn. Ẹ má jẹ́ kó yà mí lẹ́rún. Júdà fọ wákàtí náà ń bá. Dídé ọmọ rẹ̀ wá ní ìsàwùkù. Má gbọ́ ohun rẹ̀. Kàn má tágìrì palẹ̀. Kàn má jalẹ̀ wá. Dídé wọn rú wá wọn bọ́ mu. Àrùn wọn palẹ̀ sí àjíǹde òye. Àwọn rú wa wọn bọ́ mu. Àrùn wọn palẹ̀ sínú ìdájọ́. Èmi lè dàrúnkúrún ṣe náà yẹ ara mi. Gẹ́gẹ́ bí mo ṣe ń gbọ́. Bá nẹ́rìn mọ̀ ń dájọ́. Lè ṣe kẹ̀dẹ̀rẹ̀. Òdodo rí ìdájọ́ rí mi. Júdà fọ èmi wà òfẹ́ tara tèmi. Èṣì òfẹ́ bá rí mi rè ràn mí. Bí èmi bá ń jẹ́rìí ara mi. A jẹ́ ọ̀fọ̀ ẹ̀rí mi ṣe òtítọ́. Olómùrẹ́rẹ́ ní rè ń jẹ́rìí rè mi. Èmi dẹ́ mọ́ ọ̀fọ̀ òtítọ́ rí ẹ̀rí mi rùn mí jẹ́. Ẹ̀mẹ̀ ti ránṣẹ́ lọ́sọ̀dọ̀ Jòhánù. Òun dẹ́ ti jẹ́rìí sí òtítọ́. Ṣùgbọ́n èmi gba ẹ̀rí nọ́dọ̀ ònìyàn àti ọ̀fọ̀ òórùn wèrè mi dẹ́m sọ. Ẹ̀mẹ̀ lé là. Òun rà tùkàrí mi jó. Lè dẹ́m tán mọ́lẹ̀. Ẹ̀mẹ̀ dẹ́ fẹ́ràn rẹ̀ fún sáà kan. Láti máa dágọ̀ dùn nínú mọ́lẹ̀ rẹ̀. Àmùṣá. Èmi náà ríre ìbùsàn ju ti Jòhánù lọ. Júdà oṣẹ́ rí bá rè mi ti fún mi. Láti ṣàṣẹ parí rẹ̀. Oṣẹ́ náà pàápàá. Rè mi ń ṣe. Òun jẹ́rìí mi ọ̀fọ̀. Bàbá rẹ̀ rán mi. Àti bàbá rẹ̀ rán mi tìka rẹ̀. Ń jẹ́rìí mi. Ẹ̀mẹ̀ gbóhùn rẹ̀ náà dọ́kàn rí. Bàdẹ̀ rẹ̀ mẹ́rìí àgọ̀ rẹ̀. Ẹ̀mẹ̀ dẹ̀ ná ọ̀rọ̀ rẹ̀. Lè máa gbénú òkúrun ẹ̀. Júdà ọ̀fọ̀ ọ̀nìrè rán mi. Òun rẹ̀ mẹ́kọ̀. Ẹ gbàgbọ́. Ẹ̀mẹ̀ ń wá inú ìwé
rè mi mọ́ tó dáa fọ́ ẹ̀mẹ̀ ró fọ́ nínú rẹ̀rẹ̀ tí máa nẹ́ òye àìní pẹ̀kún ọmọrun yìí rè mí jẹ́rìí mi ẹ̀mẹ̀kẹ̀dẹ̀ rere kórìíra láti wá sọ́dọ̀ rè mi ẹ̀mẹ̀kẹ́ lè nẹ́ òye èmi gbògo nọ́dọ̀ ònìyàn o àmọ̀ṣá èmi mọ̀ mẹ́ ọ̀fọ́ ẹ̀mẹ̀ ti kà á mẹ́ ẹ̀nẹ́ òfẹ́ olódùmarè nínú mẹ́ èmi wà lórúkọ bá rí mi ẹ̀mẹ́ gbà mí ó lóhun rẹ̀ bá dẹ̀ wà lórúkọ ara rẹ̀ òun rẹ̀ má gbà bẹ́ẹ̀ ti ṣe má gbàgbọ́ ẹ̀mẹ́ rè ń gbà ògo nọ́dọ̀ ara rẹ̀ ẹ̀mẹ́ rè wà ògo rè tí ọ̀dọ̀ ọlọ́run olódùmarè nìkan ṣoṣo bá ẹ má rò ọ̀fọ̀ èmi ńlá fẹjọ́run ẹ sùn nọ́dọ̀ bá rí mi o ọ́nìrè ń fẹjọ́run ẹ sùn ti wà á mo ṣe ọ́nìrè mẹ̀gbẹ́kẹ̀lé tó dá ọ̀fọ̀ ẹ̀mẹ́ gbà mo ṣe gbọ́ òṣìṣẹ́ rẹ̀ gbà mo ṣe gbọ́ ẹ̀mẹ́ àgbà mi gbọ́ nítorí mo ṣe kọ̀wé nípa rí mi ṣùgbọ́n ẹ̀mẹ́ bá gbà wé mo ṣe gbọ́ bẹ́ẹ̀ tó má ṣe ẹ̀rá igbá ọ̀rọ̀ mi gbọ́ ọlọ́run olódùmarè kò bùsì gbígbọ́ ìkíkà ọ̀rọ̀ rẹ̀. Bíbélì dùn ká lédè Ìjẹ̀bú pẹ̀lú Olúṣẹ́gun Ládégbùwà.